káráyé tó béèrè lọ́wọ́ mi o Jésù pé níbo lọ́lọ́run mi wà o Jésù fi agbára rẹ̀ hàn láyé mi o kò sì ṣe bí ọba. Sọ pé Olúwa tètè ṣe bí ọba láyé mi, má jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dà kí tó wọ ìgboro ẹ̀sìn gbọ̀nà ìyanu yọ sí mi Ọlọ́run. Tètè ṣe bí ọba láyé mi olùgbàlà, tètè ṣe bí ọba láyé mi Jésù mi, kọ́tà má bàa rò pé kò sẹ́ni ibi àwọn. Tètè ṣe bí ọba láyé mi olùgbàlà o, ṣe bí ọba o, ṣe bí ọba nínú ayé mi, nínú ayé ọkọ mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ìgbéyàwó mi, nínú iṣẹ́ mi, nínú ìpè mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ètò ìṣúná mi, nínú ètò ìlera mi, ní gbogbo ìkórìtà ayé mi, nínú ẹbí mi. Ṣe bí ọba o, ṣe bí ọba káráyé lè mọ̀ ọ́ lólúwa o, ṣe bí ọba. Olúwa mo gbàgbọ́, Olúwa mo gbàgbọ́ o, ohun gbogbo ní ṣíṣe o láyé mi mo gbàgbọ́. Sọ pé Olúwa nítorí pé mo gbà ọ́ gbọ́ gbogbo kò ṣeéṣe ayé mi sọ di ṣíṣe. Luke 1:37 ó ní pẹ̀lú Ọlọ́run gbogbo ní ṣíṣe. Gbogbo kò ṣeéṣe ayé ọkọ mi, gbogbo kò ṣeéṣe ayé àwọn ọmọ mi, gbogbo kò ṣeéṣe tó wà nínú iṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, ní gbogbo ìkórìtà ayé mi, Olúwa sọ di ṣíṣe lónìí ní orúkọ Jésù. Alágbára lọ́lọ́run mi o, alágbára ni Jésù mi, ó lànà sórí òkun, owó ni Jẹ́ríkò lulẹ̀, ó jí òkú ọjọ́ mẹ́rin dìde. Alágbára lọ́lọ́run mi, alágbára lọ́lọ́run mi, alágbára ni Jésù tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi. Sọ pé Olúwa gbogbo agbára tó fi ń jẹ Ọlọ́run ní kó fi gbà mí lágbàtàn lọ́wọ́ gbogbo ìdààmú ayé, lọ́wọ́ gbogbo ogun ayé. Ìwọ ni alágbára tó ń gbàgbára lọ́wọ́ alágbára tó níní lára. Gbà mí lọ́wọ́ gbogbo àwọn tó níní lára, gbà mí lọ́wọ́ gbogbo àwọn tó ń fogun jà mí, gbà mí lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá mi, gbà mí lọ́wọ́ gbogbo ogun ayé mi, gbà mí lọ́wọ́ gbogbo ìṣòro mi lénìí ní orúkọ Jésù. Kò ṣòro rárá, kò ṣòro. Kí ló tún dà ẹ́ lọ́kàn ró ọ̀rẹ́ mi? Kò ṣòro fún Ọlọ́run. Ọlọ́run lè ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Èmi gbàgbọ́ ni, ṣé ìwọ náà nígbàgbọ́? Kò ṣòro fún Ọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kí ni ohun tó ń fẹ́? Kò ṣòro fún Ọlọ́run. Ṣé ilé ló fẹ́ kọ́? Ṣọ́mọ ló fẹ́ bí? Ṣáya ló fẹ́ ní? Ṣọ́kọ ló fẹ́ fẹ́? Ṣé o fẹ́ ìgbéga níbi iṣẹ́? Àbí o fẹ́ lọ ìlú òyìnbó? Àbí o fẹ́ ṣe rere kan? Ohun kan wà lọ́kàn rẹ tó ń jẹ́ nǹkan tó jẹ́ ìpòǹgbẹ ọkàn rẹ. Kò ṣòro fún Ọlọ́run láti ṣe. Èmi ń sọ fún ẹni mú mọ̀ dájú ni. Kò ṣòro fún Ọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Bàbá fàgbára rẹ̀ hàn nínú ayé mi, nínú ayé àwọn tó ń gbọ́ mi, tó ń wò mí ní àgbáyé, nínú ayé àwọn kọ́ wa, nínú ayé àwọn ọmọ wa, nínú iṣẹ́ wa, nínú ìpè wa, ní iṣẹ́ ìránṣẹ́ wa, ní gbogbo ìkórìtà ayé wa. Jésù fàgbára rẹ̀ hàn kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Jésù fàgbára rẹ̀ hàn. Sọ pé Olúwa fàgbára rẹ̀ hàn nínú ayé mi, gba gbogbo ògo lórí ọ̀rọ̀ mi, fàgbára rẹ̀ hàn nínú ayé ọkọ mi, gba gbogbo ògo lórí ọ̀rọ̀ ọkọ mi, fàgbára rẹ̀ hàn nínú ayé àwọn ọmọ mi, gba gbogbo ògo lórí ọ̀rọ̀ ayé àwọn ọkọ mi, fàgbára rẹ̀ hàn nínú iṣẹ́ mi, gba gbogbo ògo lórí iṣẹ́ mi, fàgbára rẹ̀ hàn nínú ìpè mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, kò sì gba gbogbo ògo lórí àlàáfíà mi, lórí ètò ìṣúná mi, lórí ètò ìlera mi, lórí gbogbo ìkórìtà ayé mi, nípa tara nípa ti ẹ̀mí. Olúwa fàgbára rẹ̀ hàn, kò sì jẹ́rìí ara rẹ̀, kò sì gba gbogbo ògo, kò dójú tọ̀tá, kò dójú tọ̀ àwọn ẹni bí èyí tó ń fógun ja ayé mi, kò fi mí lọ́kàn balẹ̀ lórúkọ Jésù. Fi mí lọ́kàn balẹ̀ Olúwa, ọ̀rọ̀ mi rò dákun máa jẹ́ ṣiṣẹ́. Olórin yẹn sọ pé ọ̀nà àrà níṣẹ́ rẹ̀ ó bàbá, ọ̀nà àrà níṣẹ́ rẹ̀ ó bàbá. Bẹ́mi kò bá tètè lówó káyé má bú mi o, bẹ́mi kò bá tètè lọ́lá káyé má bú mi o, bẹ́mi kò bá tètè gbéyàwó káyé má bú mi o, bẹ́mi kò bá tètè kọ́lé káyé má bú mi, bẹ́mi kò bá tètè bímọ káyé má bú mi o, bẹ́mi kò bá tètè ṣe rere káyé má bú mi. Ẹni lè kóró ọ̀la ń bọ̀ wá dẹ̀rọ̀, ọ̀la èmi àti ẹ̀ ó máa dára. Sọpá mi ògo ìkẹyìn ayé wa ó máa ju ti ṣáájú lọ. A ó gbàgbé gbogbo ìṣòro wa bí omi tó ti ré kọjá. Bó pẹ́ o bóyá mo sì máa ṣoríire, mo ti gbójú mi sókè o, ayọ̀ ń bọ̀ lọ́la, mo sì máa ṣoríire. Ìgbà ọ̀tun á dé sínú ayé mi àti ẹ látòní lọ. A ó ṣoríire, àwọn ọkọ wa ṣoríire, àwọn ọmọ wa ṣoríire. Á dára fún wa lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù. Bí mo ṣe wí ẹ bó ṣe máa ṣẹ nìyẹn lórúkọ Jésù. Àmín.